أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. آمين. الحمد لله. أدوك فولون أتريك فوقا وأساج والنبي محمد صلى الله عليه وسلم. Asako boya salatu ni na olo masa sikari atawa teyin olo masa jabanu na pade a ti gbogbo jama muslimi ti en lanfani ati gbo wa ti en lanfani ati wo wa lori amon mawora ni ita maji just event online tv latenu emi omo ya ina islam ta ati ijo ma nbara wa pade lori eto yin eto wa ta mo si wa ti jima fadla to sheikh al-himam Hadu ageni ati okowo alalibosa kini ti a mu wa funra wa ni ti a fi sera wa lanfani lojo toni ohun naa ni wipe al-amnu ta mo si security eto abo kini o ma je ona abayo si aiseto abo insecurity nti o ma je ona abayo si aiseto abo ta mo si insecurity. Gbogbo àwọn àlàyé mọ̀ pé ní Nàìjíríà wà yìí wọn ò ní sọ fún ọ ti gbọ́ ìwọ náà ti gbọ́ ó ti tànká ó ti fọ́nká wípé ètò ààbò wa Nàìjíríà ó mẹ́hẹ̀. Kí wá ni ọ̀nà àbáyọ sí ètò ààbò wa Nàìjíríà òní tí a fẹ́ bára wa sọ lónìí ìwọ náà máa wá gbọ́ ọ̀nà àbáyọ. Ètò ààbò Nàìjíríà kí ló fà á? Àwa tá à ń gbé ní ìlú yìí náà tá a jọ mọ orílẹ̀-èdè Nàìjíríà àwa náà la fa àìṣètò ààbò. Kọ̀kọ́ nù ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé àwa náà la sì lè wá ojútùú fún àìjú orí ètò ààbò. Gbọ́ o, àkọ́kọ́ rẹ̀ ni pé àwa ọmọ Nàìjíríà àwa náà la dárúkú lẹ̀. Àwa ọmọ Nàìjíríà kàn náà la sì lè tán kí gbogbo àìsífọkànbalẹ̀ àìṣètò ààbò yìí tí ó fi jẹ lọ yẹ́nyẹ́ tí ò ní gbérí mọ́. Wá bí mi pé lọ́nà ẹ̀wò ọlọ́run ọba ń sọ náà lọkọ̀ hanu kẹ́rin nígbà tí olúwa wa ń bọ́ wá ń bọ́ pábọ́sẹ̀ pé gbogbo àìṣètò ààbò Nàìjíríà yìí kò kan wọ́n o ẹ yọ ọ̀rọ̀ tòun ọlọ́run kúrò níbẹ̀ o ẹ yọ ẹjọ́ tòun ọlọ́run kúrò níbẹ̀ o kò kan wọ́n o ọlọ́run sọ náà lọkọ̀ hanu kẹ́rin bẹ́ẹ̀ni a'udhu billahi minash shaitani rajim bismillahi rahmani rahim ọlọ́run ni wà má àṣọ bàkún mímu sí ìgbàtí fábì má kásẹ̀bẹ̀ ti àìdè kù. Olúwa ní gbogbo ohun tí bá ń ṣẹlẹ̀ sí ẹrú láyé ládàáwò ohun tó fọwọ́ ara rẹ̀ fà òun ni máa ń sábà ṣẹlẹ̀ sẹ́rú. Gbogbo òyìn tẹ́ ẹ bá rí kí ètò ààbò wọn ò bá ti mọ́yán lórí tó bá ti dàrú papọ̀ ohun tí wọ́n fà òun náà ní ń jálé wọn lé ohun tí wọ́n pè òun náà ni wọ́n rí o. Olúwa ní kò sí tòun bẹ́ẹ̀ kò sí tòun bẹ́ẹ̀ insecurity ti ń ṣẹlẹ̀ ní Nàìjíríà kò sí tọlọ́run bẹ́ẹ̀ o kò sẹ́jọ́ tọlọ́run bẹ́ẹ̀ o kò sọ́wọ́ tọlọ́run bẹ́ẹ̀ o ìtawà aráàlú ń fọwọ́ ara wa fà òun náà la rí ni àwa la dáálẹ̀ tí ó bá sì kóra kó náà àwa náà la lè ṣiṣẹ́ lórí ẹ̀. Ọlọ́run sọ náà lọkọ̀ hanu kẹ́rin ọlọ́run ní inna allaha la yughayyiru ma bi qaumin hatta yughayyiru ma bi anfusihim. Àwọn ọ̀dọ́ kan ò lè àwọn ọlọ́run ò lè ṣe tí wọ́n bá ń fẹ́ fún wa àfi káwọn náà ṣe táwọn ọlọ́run bá fẹ́ àwọn ọjọ́ kan tí nǹkan bá dàrú fún wọn àwọn ọlọ́run ò lè dédé wá tún wọn ṣe àfi káwọn náà túnra wọn ṣe. Tí olúwa ti fún wa ní solution olúwa fún wa ní solution pé gbogbo ètò ààbò wa tí ò mọyán lórí insecurity ti ń ṣẹlẹ̀ yìí àwa aráàlú àfikápa náà rẹ̀ fúnra wa ẹ mẹ́jà kékeré ọlọ́run. Ọlọ́run sọ náà lọkọ̀ hanu kẹ́rin ń ròyìn àwọn nǹkan fún wa tó jẹ́ pé dédé ìròyìn wọn tí ń ròyìn jọ náà lọ́run fún ànábìà muhammad sallallahu alaihi wasallam ó wá ṣe déédéé tí ó ṣe déédéé nàìjíríà ti tọ́jú. Ọlọ́run sọ ọ̀rọ̀ ìròyìn àwọn mẹ́ka ní ròyìn sọ fún ànábìà muhammad sallallahu alaihi wasallam ó ní wàdùn rẹ́bà lọ́hùn mẹ́tẹ̀lẹ́ qaryatan ń kánẹ́ tí ámìnà tá mútúmọ̀ iná yá ti ha rísìkò ha rọ́gàdá mi kúlì mẹ́ka ni. Olúwa sọ fún ànábìà muhammad sallallahu alaihi wasallam
olúwa ní àwọn ìjọ kan bẹ àwọn olóhùn a fi wọn láyà balẹ àwọn òwò ni àwọn ìlú náà a fún wọn ní fọkànbalẹ. Yàtì ha rọ́gàdà mi kò lè mẹ́kàdì yàtì ha rìzíkù ha rọ́gàdà mi kò lè mẹ́kàdì gbogbo tí wọ́n ń fẹ́ láyé làwọn náà wá mú bá wọn. Kò síbi tí wọ́n wà tí wọn ò ti máa rí jíjẹ mú mu kò síbi tí wọ́n wà tí wọn ò ti máa rí ná kò síbi tí wọ́n wà tí wọn ò ti máa rí lò. Ẹ wá já wo Nàìjíríà ńjọ́ tọ́lọ́run ó dá Nàìjíríà ńjọ́ tọ́lọ́run ti bẹ̀rẹ̀ sí dá Nàìjíríà ńjọ́ tọ́lọ́run ti dá Nàìjíríà ló ti dá Nàìjíríà pẹ̀lú gbogbo téèyàn fi dá téèyàn fi kẹ̀yàn láyé ló ti dá papọ̀. Kò sí kọ́ńtírì ń tọ́lọ́run kẹ́ tó Nàìjíríà nípa ohun amáyédẹrùn kò sí kọ́ńtírì ń. Àmọ́ Nàìjíríà tí Olúwa wá kẹ́hùn pẹ̀lú àwọn mèremère tọ́lọ́run fi kẹ́ ẹrú àwa náà la wá ya bùtù àwa náà la ya aláìmú a tún wá ya bàṣẹ jẹ́ pẹ̀lú tọ́lọ́run fi kẹ́ wa. Níjọ́ tọ́lọ́run dá Nàìjíríà ṣé bí Nàìjíríà bá ti ń lò ó bọ̀ wá lẹ́yìn sí là ń lò mọ́ lónìí ṣé bí àwọn kan lò ó wọ́n lò ó lánàá tí gbogbo wa náà èyí tí ò bá ṣojú ọ̀pọ̀lọpọ̀ àwa tá a kù láyé lónìí sáà gbọ́là bá rí ń pa wá. Ṣé bí Nàìjíríà wọn làwọn sàdáúná lò Nàìjíríà wọn ni àwọn tàfábàlẹ́wà lò Nàìjíríà wọn ni Nnamdi Azikiwe lò Nàìjíríà wọn làwọn múrímúrí ń tòsí àyè múrítàlá lò ṣé Nàìjíríà yìí kọ́. Ẹ wá lè wo gbogbo tọ́lọ́run fi kẹ́ Nàìjíríà ńjọ́ náà lọ́hùn wọ́n ṣàwárí rẹ̀ wọ́n sì lò ó wọ́n sì jára àlú ó mọ̀ pé olúwa kẹwà. Jíjẹ múmu kò sí wàhálà nínà lílò kò sí wàhálà àwọ̀ ni kò sí wàhálà gbogbo tí ẹrú máa ní tàmáàsí kí mọ́tò ẹrú balẹ̀ lolúwa ti ṣe kíni lolúwa ti ṣe fún wa. Àwa lò ń gbà náà bọ́mọ bá parí iṣẹ́ tọ́mọ bá parí ilé ìwé ilé ẹ̀kọ́ iṣẹ́ tí ó sì ó ti dúró ńlẹ̀ fún un kódà ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí wọ́n máa lò òun ò ti dúró ńlẹ̀ fún un. Òun ló ṣẹ̀ṣà pé sẹ́ báyìí mo fẹ́ ẹ máa yẹ gírádìtì tí ń pọ̀ ẹ máa yẹ akẹ́kọ̀ọ́ jáde ọmọléèwé tó pọ̀ ń gbòòrò lónìí. Ẹ wò ẹ wà ná ẹ wò bá a ti bí Nàìjíríà ti bẹ̀rẹ̀ ẹ wò bá a ti ń lò bọ̀ ẹ wá wò bá a ti ń lò nísìnyí. Amina Tamtuma Inna kò sí wàhálà ń bọ̀ lókè ń bọ̀ ńlẹ̀ kò sí kí nápà ajínigbé tó káyé kan lónìí lánàá. Báwo olè kan bá wọnú ìlú kan wọn ò nílò ọjọ́ kejì níbẹ̀ tọ́wọ́ ti tẹ̀ wọ́n ṣe ń ṣe àwọn kidnappers àárín wọn mú nísìn ẹ wòye ìgbà tí boko haram fi wọ pẹ́ẹ́tì. Àwọn tí wọ́n ń pa àwọn èèyàn tí wọ́n ń dá àwọn èèyàn lọ́nà tí wọ́n ń ṣe army rubber ẹ mòye ìgbà tí wọ́n fi wọ pẹ́ẹ́tì ṣé wọ́n ti ṣíwọ́ lórí ìwà tí wọ́n wù lónìí ṣé bẹ́ẹ̀ là ń bá a bọ̀ wá lánàá. Ọba afẹ́fẹ́ Nàìjíríà ta náà náà ní fẹ́ lónìí o àbí Nàìjíríà wà yìí ti wù ní kọ́ńtírì kan ní nǹkan tó wá transfer rẹ̀ síbi táwa yìí ni ibi tí Nàìjíríà wà lẹ́nu. Nàìjíríà ibi tó wà náà ni kò kú òní ibi tó wà yìí bó ti wà lánàá náà ni àwa tá à ń bẹ nínú rẹ̀ àwa ni à ń dárúgbù dùn náà àwa ni ká kíyèsí wà ara wa àwa tá à ń gbúrò Nàìjíríà lọ dára àwa là ń dá lẹ́rẹ̀ insecurity kò tíbi kan hù inú ìlú yìí náà ni insecurity kò tíbi kan bẹ̀rẹ̀ inú ìlú yìí náà ni kò wá sẹ́nìkan tí ń bẹ lábẹ́rẹ̀ ọmọ ìlú yìí náà ni. Olúwa ti sọ pé fábì máa ń kásà bá ti àìdínkún ntẹ bá fọwọ́ ara yín fà náà lẹ́ máa rí o láyọ̀gọ́ yìírù máa bì kọ́ mi àti àyọ̀gọ́ yìírù máa bì àǹfùsìhìn. Olúwa sì jọ yé wa pé àwọn ọlọ́run àníta ti sẹ́mà wá tún ṣe o àfikẹ́ tún ṣe fúnra yín o. Tọ́kafà rántí bí àní umi láàhì fún àsìkò àwọ̀ lìbá àṣàlùjú ìwà ni fọ́ọ̀fì bí màá káàánú lẹ́sìn àhùnà. Àwọ̀ ọlọ́run nítorí pé a ti sàánú yín a fún yín láwọn nǹkan mèremère nípa ètò ọ̀gbìn Nàìjíríà yìí lọ́nà tẹ́jú kọ́ńtì mi lọ báwọn ìyàwó wa bá lọta nínú ilé kẹ́tẹ́ lọta ń ṣàṣàtàn má bá fẹ́lẹ̀ da omi ata tí wọ́n lọ́nu tí wọ́n bá dà á lò sẹ́kùn ní nígbà tí ètìjọ́ bíi mélòó kan ata sì tún máa wù. Nàìjíríà yìí nìyẹn ti lè gbin wọ́tà mẹ́lọ̀ sórí jẹ́kìnì tí ó sì máa wù tí ó sì ṣe kí ọlọ́run fi kẹwà.
kò sí ohun tọ́lọ́run fi kẹ́ wa àmọ́ ńgbà tọ́lọ́run fi gbogbo yìí kẹ́ wa wá ya bùtùnú àwa jẹ́ báṣẹ̀ jẹ́ àwa rí ohun tọ́lọ́run fi kẹ́ wa nìmọ́ àwa ń sì lò ọlọ́run ní gbogbo wa rí bẹ́ẹ̀ bọ́ àìsàn ká àwọn ọlọ́run náà wá rí bẹ́ẹ̀ síbẹ̀ ti fẹ́ máa ṣe nu àwọn ọlọ́run ń tà fún yìí ni ẹ ti yó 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 tó tán ń bí ẹ ti jẹ kẹ ẹ yó ọtún wá ń fọgbẹ síbẹ̀ náà lórí bí ẹ ti jẹ òun náà ti pò mẹ ẹ ti ń ṣègbọnsẹ mẹ. Àwọn ọlọ́run náà á wàá sì kí ni o ń tà fún yìí tẹ́ mọ́ lò ní á wàá fi lè yín la o wà lè ju òyì ọlọ́run ní ńgbà tá a fún yín jíjẹ tẹ́ ẹ̀ wá mọ́ lò ẹ rúkú dá. Àgbẹ̀ bírò ní wá ń dá àgbẹ̀ bírò ní ń dá kò ní sí àgbẹ̀ ọlọ́kọ̀ rúkú dá mọ́. Wọ́n tán bá gbé fọ́pẹ́ kò mí ìwé dá sí àgbẹ̀ bírò láwá nínú ìlú ààrẹ gbé ọlọ́kọ mọ́ ààrẹ gbé ọlọ́kọ mọ́ photocopy pàṣẹ ọ̀fọ̀ àgbẹ̀ láwá rí ààrẹ ní jìnnà mọ́. Olúwa ní tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lẹ́ wá ń ṣe ebi ó wàá bẹ̀rẹ̀ sí pa yín ńgbà fún yín ló ń jẹ kẹ ẹ gbàgbà ń pàtẹ yí ìdáná ni á wàá fìgbù pa yín. Wàlẹ̀ fúnfì ọkàn yín tó balẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ọkàn yín á balẹ̀ ń jọ àwọn yóò sùn tá mọ́júmọ́ ni àwọn tá a gbé gbòòrùkù àá sùn tá mọ́júmọ́ lásìkò ní ooru àá sùn tá mọ́júmọ́ ó là á tún orin bùsọ̀ sí bùsọ̀ ìlú kan sí kan á tún rìn ó níbi èèyàn lẹ́nu nísìnyí èèyàn máa tọrọ èèyàn máa bẹ̀rù ajínigbé ni. Wọ́n ní ìta wo péèyàn bá sùn ta nísìnyí wọ́n bì í lábọ́rẹ́ ni lákẹ́ tí wọ́n fi bì í yóò lọ́lẹ̀ bá ara rẹ̀ níbi tí wọ́n ti máa láwọn gbàrà ń sọ̀m ni àbí kí wọ́n gbé kí wọ́n gbé lọ bí wọ́n ti fi sùn gbowó. Olúwa ní ọkàn yín ò ní balẹ̀ kí ló ní kí ọkàn yín balẹ̀ ni pé ẹ̀yin gangan fúnra yín ẹ ti yó ti wá wá bẹ́kùnbẹ́kùn káàkiri ẹ mójútó ń táwọ̀ ọlọ́run fi sọ yín mọ́ bí mẹ́kánù yẹn sì náà ntẹ̀ ń fọwọ́ ara yín fà làwọ̀ ọlọ́run fi ń lè yín lọ́wọ́ làwọ̀ ọlọ́run tù sí sí yín. Olúwa jẹ́ kó yé wa tá a bá wá fẹ́ tẹ́nà rẹ̀ fúnra wa àwa ara wa náà ni kò sí gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ yìí àwa ara wa náà là ń fà lọ́wọ́ ara wa o kò sí bí àlejò ṣe fẹ́ mọ sàárẹ̀ àfọ́jú bí ò bá rẹ́nu tọ́tọ́ka rẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń jẹ́ kidnapper tí wọ́n ń jìyàn ń gbé Nàìjíríà lónìí yìí ó lọ́wọ́ olólú ni ẹ̀fọ́mọ̀sì kan bẹ alábẹ́ kan bẹ ẹnìkan bẹ tí ń ta wọ́n lólobó ni kẹ́lòmíì mọ̀ sọ fún yín pé a ní kí wọ́n mú yẹ báyìí wá wọ́n wá lè kó àwọn ẹ̀gbọ́n rẹ̀ bóò ló ti mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ bóò ló ti mọ̀ ṣùgbọ́n ẹja wa lè mọ̀ pé àwọn nǹkan kan bẹ tó yẹ ká kì í sí tá a bá fẹ́ kí n security yóò wá kú yanyan ìtàn àkọ́kọ́ ni pé gbogbo ẹyin tí ẹ jẹ́ ìjọba wa ẹ lè dúró dédé à lè fi kọ́ ọ̀bà ìdúró dédé ọ̀dọ̀wọ̀ yìí o fẹ́ẹ́rí jíjẹ yínu aráàlú ẹjẹ kókó kọ́ lè kúrò nínú pírọ́blẹ́mù wa náà síbẹ̀ ń lo àwọn kọ́ńtì míì jíjẹ múmu ẹ má jẹ́ kó jẹ́ ìnira fún àwọn tálákà náà jíjẹ múmu ẹ kọ́kọ́ yọ kúrò nínú ta àmọ́ dààmú lílọ́ torí pé ẹ lè yọ kúrò gbogbo ń tẹ́ fi yọ kúrò lọ́nà ti fi kẹwà ẹ dáko ni ẹ ṣe gbá ni ẹ ṣàwo ni àníbi àti lọ́bì kankan mọ́ èyí tọ́lọ́run fún wa náà tó wa mójútó bàbá mójútó. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé gbogbo ẹ̀yin tá ẹ lówó ẹ lè sọ́ra o iná wọn àlọ́ yóò rí bolí fáàrí ṣe ọlọ́run ó lè làtẹ́ fúra hà iná wọn àlọ́ yóò rí bolí fáàrí ṣe gbogbo ẹni tí bá ti máa ń yọ̀ lórí tọ́lọ́run bá ṣe fún jù ayọ̀ làkèrè yọ̀ tó yẹ kántan bó bá bẹ̀rẹ̀ dáadáa kò ní gúnlẹ̀ láyọ̀ ẹ̀yin olórí wa ẹ̀ ń yọ̀ ẹ̀ ń jẹ́ sáwọ́tò máa ní fílì gbígbà púpọ̀ láyé wá ọ̀nà ọ̀nà ń gbé gbà ọ̀nà tẹ́ ń gbé gbà ni wípé nígbà tí ẹ lọ patí owó tí tálákà owó tó wọ́n nínú ìlú ẹ wàá kówó kalẹ̀ ẹ kówó jọ gègèrè báyìí ẹ máa wá ní afẹ́lẹ́rí ẹ máa ní afẹ́lẹ́rí ẹ máa ní afẹ́lẹ́rí tálákà tí ò tí ì rí wàṣọ látàárọ̀ bó bá wá rí yóò wá rò fóun àbóhùn sáyé wá ni. Òun náà lè gbìmọ̀ pọ̀ pẹ̀lú àwọn kan wọ́n wá lè jí ọmọ àwọn nìgbé táwa kọ́lá ń fa wàhálà báwo níjọ́ ohun ànábẹ́ yẹn bá kọ́lé ó yà kọ́ ni àgbọ̀yánu ẹ tí ìjáde bilé ọ̀hún tẹ́ ẹ ti ń sọ iye owó tẹ́ ẹ fi kọ́lé òun wọn lágbájá kọ́lé òun 2 billion ló ná sílé ọ̀hún láìla ìlọ́lọ́ tálákà tí láti ṣọ́ títí ń ṣiṣẹ́ ìgbésí ayé rẹ̀ láyé tí ò 5,000 ẹgbẹ̀rún 5 jọ rí wa ní 2 billion ọ̀dá mi sì ni. Gbogbo ẹyin tẹ lówó ẹ má jẹ tálákà ó máa rí ní tọ́lọ́run ṣe fún yín dúkìá ní gbígbà fún ọ̀la yìí wa ẹ ṣàánú. Àánú ni ẹjọ́ pọ̀ gbogbo ẹ̀yin tẹ́ lówó náà bá ti ṣàánú tẹ́ ń ṣàánú tá àánú bá pọ̀ nínú ìlú kò ní fi ń ṣe kíọ́rìtì máa
tẹyin ijọba naa ba duro dede tẹ mojuto ọrọ aje amu beyun ba ti kuo nbẹ ko ni fi security ma ọlọrun afọlade bẹ o bi ijaile aadale baladele amen ọlọrun wọla nti anabiwa ibrahima to tọrọ njọ kini ana awọn naa tọrọ fun orilẹede wa nigeria yi ọlọrun ba bi ijaile aadale baladele amen ọlọrun dakun filiwa ilọkan balẹ insecurity ọlọrun dakun musa jo lodi to le mu mi ọlọrun ba wa pa naa ọlọrun ma jẹ ari ma ma jẹ ji mi gbe Maja ji wa gbe maja ji family mi gbe maja ji family ti ena gbe wala la hawla wala quwwata illa billahi al ali al azim subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al mursalin walhamdulillahi rabbil alamin